ba mi wa iyan to ba fele bi eti mefa pomo mejo ti won se sinu obe egusi ati eran ogunfe bi oti eju merin lo oti elerin dodo to ba tutu daada ejo afa fe si shop li wa lori ni lori elo awa go ni kobo lemo afa je wa ah to ba je ogunfe le se ko le kon ku ti mo ba so fun yin be elo je ti lo won ni ma se be baba wallahi ma be fa o fe ku olohun go baba fa baba johnson ye mi se o fe megbe mo egbe mi wo wo kikire na benkere ko se mi fa di ye to ba jala to so yin ni ma pada lo sun ma wa lo pe awon anjonu to ma gbe awon ala ti mo so fun e pe o ma nsele to ka go marun to lu ma pe awon anjonu yen ko lo gbe awon ala yen wa ma wa wo boyo ma kije ah ti o si ki le sele o wa fa ko ohun le mo mu ni e ma ma ko eti yin e mo ke be yo ba ko ti dada to ma ngbo won eye a ma pe lohun eyan ni awon agbale mo senegal no wa won ba wa ko na kri itori e la se ma gba ati wa wa agbada emi ah mo se ma tole eh agbare yin ma ki gorilla owo re nbe ju lowo to po ju bayi iyan ko lo fu wa taju won mi ko wo ni re fun kini temi logun ta nbo ni sẹyin olójú lágbára ni ẹyin náà ran ọmọ ọdúnmọ wọn. màá gún yín màá gún yín jù tẹ bá wá gún yín tó ẹ kàn sálámọ fáwọn ọmọ ògbóró tẹ bá wá sálámọ tó ẹ ṣe àìn ẹ ṣe àìn ẹ ṣe àìn tarara.